ko ikale nile ni oko niyan yodi ni kibi ti owaja tegun eto ba fe de lape ye se wo mi ni igba kokko ni oruko mi ni Dr. Aziz Abolade ti o baye mo si omo arabide se ati wa kan fidile se ati fidile nkan Oki wa ni lori fẹmi ti ẹ wa ni diaspora ọkọ ọba ada ọba ko ni sa ilẹsẹ o wọn ni gbe dìgbàdìgbà wálé wọn ni ni fi ẹrù yín wọn ni fi ránṣẹ sílé ẹ ni kó àbámọ bí ẹ ṣe lọ sí ìlú ti ẹ wà yẹn ẹ ní kábàámọ pé ṣe lọ bẹ àwa tí a wá wà nílé náà ìdààmú dàmúdàbo àìrínà àìrílò àìríjì àrímu kò ní jẹ́ kí gbogbo àwọn táwa nílé náà àní ti lérò kúrò dé àní tòde òkú wọlé gbòrògbòrò ayé ò nílò fún gbogbo àjọ mo dúpẹ́ lọ́wọ́ yín lólùfẹ́ mi tí ẹ̀ ń fún mi ní ẹ̀bùn ní ọlọ́pàá ọ̀jọ̀kan mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ̀yin tí ẹ̀ ti subscribe mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ̀yin tí ẹ̀ ń share program mi àkàndùn nímú yín lọ́wọ́ ẹ dákun gbogbo ẹ̀yìn ẹ̀yin tí ẹ ti subscribe bá mi subscribe sórí ìkànnì yìí ẹ bá mi share program yìí ẹ bá mi like kí ẹ comment eléyìí tí mo wá fún wa lónìí ẹni pé ẹni tó mẹ́ta yìí àwọn nǹkan tí mo mú wá àwa ọkùnrin náà ni torí n tó mú wá fún wa lónìí ó dá lórí àwọn ọkùnrin Agbo jẹ̀díjẹ̀dí tó tún ṣiṣẹ́ Aleko òun mo mú wá fún wa ní òní ìwọ ọkùnrin tí jẹ̀díjẹ̀dí ń yan lẹ́nu ó ṣeé ṣe kó má tètè da omi ra ìwọ ọkùnrin tí jẹ̀díjẹ̀dí ń yan lẹ́nu ó ṣeé ṣe kó jẹ́ pé ò lè ṣe ju ẹ̀ẹ̀kan lọ ìwọ ọkùnrin tí jẹ̀díjẹ̀dí yan lẹ́nu ó ṣeé ṣe kí okó rẹ kó má gbéra bó ṣe yẹ kó gbéra mọ́ torí jẹ̀díjẹ̀dí tẹ́ ń wò yẹn ó máa ń pa okó ni tó kó ọmọkùnrin yóò kú yányá tí ò ní gbéra mọ́ a wá rò pé bóyá oṣù kan àbí àjẹ́ kan ló ń siwẹ́ ni bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ òun gangan fúnra ẹ̀ náà ló ń si ara ẹ̀ ẹni tí a wò ìyẹn máa ń si ara ẹ̀ bẹ́ẹ̀ ni ìyẹn máa ń si ara ẹ̀ fún ìdí kan fún kejì ìdí tí wọ́n fi ń si ara ẹ̀ ni pé nípa nǹkan jíjẹ nǹkan dúdùn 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 ẹlòmíì ò fẹ́ràn kí nǹkan kúrò lẹ́nu ẹ̀ àfi kó ṣáàdùn ni àfi kó dùn ni bẹ́ẹ̀ sì ni nǹkan tó bá dùn ọ̀tá ara ni nǹkan tó bá kúrò ọ̀rẹ́ ara ló jẹ́ máwọn ẹlòmíì ò mọ́ gbogbo ọjọ́ ayé tiwọn kí wọ́n máa jẹ nǹkan dúdùn ni kí wọ́n máa jẹ nǹkan dúdùn kí wọ́n máa mu nǹkan dúdùn ni pàápàá jùlọ ẹ̀yin tí ẹ wà ní diaspora gbogbo àwọn nǹkan tí ẹ ń jẹ lọ́dọ̀ yín yẹn gbogbo ẹ̀ ṣúgà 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 ni ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì kò ní lè ṣe déédéé lọ́dọ̀ ìyàwó rẹ tí wàá di pé ìyàwó máa ń complain tí wàá di pé obìnrin ti ń complain gbogbo ìgbà ilé ó fẹ́ mọ ṣe bẹ́ẹ̀ mọ mẹ́hẹ̀ẹ́ àtẹ̀mí àti ilé àtọ̀nà wa ò ní dàrú o ẹ bá ti máa ń lo àgbo jẹ̀díjẹ̀dí ẹlòmíà náà ń fẹ́ àgbo alẹ́ lóòótọ́ wàá lo àgbo alẹ́ tó bá lo àgbo alẹ́ okó rẹ̀ ò lè lóòótọ́ àkókò tó le láàrin ìṣẹ́jú kan tó gbé wọlé tó rọ̀ ńkọ́ àwa ló gbò ṣiṣẹ́ ẹ la gbò ṣiṣẹ́ àgbo alẹ́ nìkan kọ́ lẹ́ ṣe ẹ ṣe àgbo jẹ̀díjẹ̀dí ẹ ṣe àgbo ìdákọ́lẹ̀ ẹ ṣe àgbo flọ́ṣà ẹ wàá ṣe àgbo alẹ́ torí nǹkan mẹ́lẹ̀ẹ́rin yẹn ó ń bá wọn rìn ó ń rìn papọ̀ mọ́ra wọn ni
tori idakole o sa dede wa o je dije di lo mo bi idakole wa nigba mi ti ato si ba ti pe ni ara o se se keyan ni idakole nigba mi ti a ba sumo obirin to ba se pari nkan osu abo se nkan osu lowo o se se ki okunrin ko ni idakole tori pe aisan ni eje to n jade lara awon obirin yen arun ni awon ti a ti le ni gba ni idakole niyen. Agbe iṣẹ́ fún jẹ̀dí, ó ṣiṣẹ́ fún alẹ́. Àwa ọkùnrin ṣe yóò dá kí a súnmọ́ obìnrin ká lo ìṣẹ́jú mẹ́wàá tàbí ìṣẹ́jú mẹ́jọ. Obìnrin tábá bá sùn tó bá ní ìṣẹ́jú mẹ́wàá ò tó òun, ẹ̀jẹ̀ àfilẹ̀ o. Ó nọ́mà ká lo ìṣẹ́jú mẹ́wàá tí òun bá fẹ́ kú ní rèwerèwe. Obìnrin kan lè lo ọkùnrin mẹ́rin gbòò tí ó lógo tútú yányán. Obìnrin tó bá sọ pé a lè ṣe tó kéèyàn lo ìṣẹ́jú mẹ́wàá lákọ̀ọ́kọ́, ẹ fi obìnrin bẹ́ẹ̀ lẹ́ o, òun ó pẹ́ láyé o, ọkùnrin lọ́n ti ẹ̀nìyẹn. Stroke padà múrú ọkùnrin bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ sí ń lo oògùn òyìnbó tẹ́ lo àwọn nǹkan burúkú, kẹ́míkà burúkú. Ẹ má jẹ́ ká máa fọwọ́ ara wa kọ lẹ́tà sí àrùn rọpárọsẹ̀. Torí gbogbo àwọn oògùn yìí, iṣẹ́ agbára ni wọ́n ń ṣe. Ẹ dákun ẹ mọ́ lò mọ́. Iṣẹ́ agbára òun ni àwọn oògùn yìí iṣẹ́ agbára ni wọ́n ń ṣe. Ọlọ́run ní dà wá láàmú. Báwo lọ wá ipò àìdántọ̀rọ̀ àti mọ́nàmọ́rò pẹ̀lú bàrà àti bàká pẹ̀lú abèrè àti egbò kanajágbọ́n pẹ̀lú egbò akọgbìn àti apàrùn funfun àti apàrùn pupa pẹ̀lú òrírá àti èpo òkúku. Ṣé ti yé mi báyẹn? Ẹ mú báyìí òyìn àtìgbé ẹ kọ́lẹ̀ ẹ bá mi ṣíà ẹ̀ ẹ kí kó lè já àǹfààní fún ẹlòmíì tí àwọn nǹkan yìí ṣe. Agbo jẹ̀díjẹ̀dí tó kọ̀ǹfààmù ni à ń yàgbẹ́ níwọ̀nba. Ó tún ṣiṣẹ́ Aleko. Egbò àìdántọ̀rọ̀, mọ́nùmọ́rò, bàká, abèrè, egbò kanajágbọ́n, egbò akọgùn àti apàrùn funfun pẹ̀lú apàrùn pupa àti òrírá. Àwọn kan pè ní òrírá, àwọn kan pè ní òrírà. Àti èpo òkúku. Ẹ kápá ó pẹ̀ papọ̀ sínú ike ẹ̀rù kíláyìí. Apákọ̀ sínú orúkẹ báyìí. Bá lè jẹ́ kí 5 liters a lè ṣe sí tàbí 2.5 liters. Ẹ jẹ́ ká jẹ́ kí àwọn àgbo ìmọ̀ wà nílé fún wa. Ẹ dábàá tí wọ́n ń lo àgbo, ẹ má rò pé gbogbo nǹkan tó wà lára wa ti lọ o. Níwọ̀n bàtà bàtà ti ń jẹun náà ló yẹ ká máa lo àgbo. Ẹyìn pé tó ní bá ń fọyàn, wọ́n lè ká lọ ra paracetamol, àbí fún oògùn orí fífọ́. Ó lè tó tó bí ọjọ́ mélòó kan kó rí fọ́yìn tó fọ́ wa. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni àwọn àgbo tí à ń lò yìí. Ó yẹ kí àgbo máa wà nílé ni. Àjẹ̀kandodo kí àgbo máa wálé fún wa. Ẹ ká máa fún àwọn ọmọ wa ní àgbo jẹ̀dí. Ẹ káwa náà máa lo àgbo jẹ̀dí nítorí pé ara ń fájò. Jẹ̀dí ẹ̀dí bá ti pọ̀ jù lára, ó máa ń jẹ́ kí ìbàràjí máa ro ọkùnrin. Ó máa jẹ́ kí ẹyìn máa ro ọkùnrin torí pé àwọn ọ̀rá burúkú yẹn yóò ti dì sí ẹ̀yìn ọkùnrin. Bí ẹ̀yìn ìbá ti pọ̀ jù lára, okó ò ní gbé bó ṣe yẹ kó gbé rí o. Ẹ ká máa lo àgbo jẹ̀dí. Àgbo jẹ̀dí leléyìí ó tún ṣiṣẹ́ Aleko bí ó ṣe jẹ́ nìyẹn. Ojú tí ẹ fi ń wòyí ojú náà ní fọ́. Ojú tí etí tí ẹ fi ń gbọ́ mi. Etí náà ní ìdí. Ẹ lákùnrin bá mi subscribe sórí ìkànnì yìí. Ẹ lè fẹ́ pè mí, ẹ lè pè mí sórí àwọn nọ́mbà ẹ̀ 080-5313-3142 tàbí 080-8753-3584 bí ó ṣe jẹ́ nìyẹn. Ojú tí ẹ fi ń gbọ́ mi náà ní fọ́. Etí tí ẹ fi ń gbọ́ mi. Etí náà ní ìdí. Ìbànújẹ́ ó kéré ó tóbi, kò ní wọlé tọ̀ wá. Gbogbo ayé ẹ kò wá nílò fún gbogbo àjọ. A ní ìbálẹ̀ lórí ètò yìí lónìí tó bá lè gbà míì. A tún mélòó tó fi àtọ̀ sí eléyìí wá. Ire o.
ó rí bàbá náà.